Good evening, Ekale. Good evening, everybody. Good evening, everybody. Help me invite your loved ones. Help me invite your friends. Help me invite more friends. Let them know that Mama Stop Shebe is online. No, I'm here tonight. See, we have to say something about Nigerian entertainment industry. Some of us don't even know what is happening, but I have to let every one of you know what is happening in Nigeria entertainment industry. With what is happening within our entertainers. I need to yarn you, okay? I need to yarn you because I know much about what is happening, so I have to tell you. Nigeria entertainers help our upcoming artists, let them grow. Help your upcoming artists, let the upcoming artists grow. Both let me say from English, Yoruba, and the people and those that sing, the hip hop artists. Let the upcoming ones grow. Let them grow. It is time for every one of you to let the upcoming artists grow. If everybody did not even talk, if we say all of us will not talk, but I will talk this one. You know me now, I have to talk this one. And before I continue, let me just yarn you something. You get one guy, he's a DJ, DJ Hackett. He feature Lighter. He get one small boy wey they call Lighter. He get one boy again wey they call Timmy Omode Olowo. That one na my son, no. DJ Hackett. Na he combine three of them, say make them sing together, make them do this one together. But let me tell you this one before I continue. Listen to this one. If you listen to this one, Timmy Omode Olowo is among you. But I want to tell you, not everybody have money to help their children. But these entertainers are in fact, I'm going to reveal a lot of secrets for every one of you tonight. I will reveal a lot of secrets. What is happening in Nigerian entertainment, I will reveal it to you tonight. I have to reveal it, but before I continue, I just want you to listen to this song. Make it take that one in the yarn. Which one concern me? No be everybody get money to help their children. Make we listen. Listen self, I for use this one. La la la. They want to bobo me. They mo jabi mugun ni. One guy man no fit guy man. I no be mugun, guy na no be. Ṣé mo kọlà sóhun ni? Hello. Ṣé mo jẹ́ bí mugun ni?
Eh? Say you want to bobo me. Say you want to bobo me. Say me get be mugun ni. Anyway, good evening everybody. Good evening everybody. My name is Sirimi Obala Elizabeth. Mama Sob Shebe New. I want to reveal something to you tonight. And if I don't come online to say it, I'm not a true mother. I'm a mother. And I know what these children, some of these children are passing through. Some of them are no more children, though. Some are adults. You understand? But I need to tell you what they are facing. Nigeria entertainers, help the young ones to grow. The upcoming ones, help them to grow. Nigeria entertainers, help them to grow. Let me tell you, let me start from where from the hip hop artists. Let me start from the hip hop artists, what they really face. In Nigeria, we have a lot of entertainers. And before I proceed, let me introduce myself. My name still remains Obala Elizabeth. Momsi Timi Omode Olowo. That's my name. Yeah. That's my son. Timi Omode Olowo is my son. And some people call me Ade Buhari. Some call me Mama Stop Shebe. Some call me Ijoba. I have different names. But tonight, I have to come out to tell you what the young ones are facing in Nigeria entertainment industry. If some of you doesn't know, these young ones, they are facing a lot of challenges. And the people that are there, they are not ready to help them. They don't want them to grow. They don't want to give a room for the young ones to grow. And which is not supposed to be like this. We have a lot of talented artists in Nigeria. We have a lot of them. And if care is not taken, you will see some of these artists going down without anybody helping them. Like myself, I have faced a series of challenges. But to God be the glory. I can't say I'm facing any challenges because God has really been there for me. But I want to talk on behalf of those who doesn't have people that are going to help them to get to the top. I want to talk about these artists. I want to talk about them. These artists, we have a lot of them. Yes, just like who? What do you mean? Buhari, which don't. Please, or comment Sunday if you want to enjoy this program. Don't insult Buhari here. Please. You know me. Please. I don't want to entertain any insults. Please. Please, don't annoy me. Don't let me get annoyed. I'm doing what I know how to do best. I'm not talking about the politician here. I'm not talking about me. You know, I told you my name is Ade Buhari. So please stop it. I don't want that. Please, I'm begging you. So I want to talk on behalf of the young ones. I don't abuse people. But I'm just telling you, you don't get me annoyed when you insult President Muhammadu Buhari. You want to get me annoyed, please. So don't get me annoyed. Do what I know how to do best. Let me do it. Let me tell you the challenges these young ones are facing.
let me tell you the challenges. They are facing a lot of challenges, which if care is not taken, you will see some artists, they will just be there roaming the streets without anybody hear them, without anybody know what they are doing. And now they are really in fact, that thing is getting out of hand now. That is why I have to come out to challenge, to tell some of us, some people that are in the entertainment industry, to just please help the young ones to grow. Help the young ones to grow. Please, I'm begging you. The first challenges these young artists do face is to get a studio to record their song. When they get a very good studio to record their song, like even like producers, some of these talented artists, if they want to record their song, they find it very, very difficult. You know, when my son was around, he has a studio, and the studio is just like, he made his studio like, how do I call it, like a sitting room. It is a studio that is open to everybody to come and record, even with 1,000, 2,000. Even some will even use my fuel. Some will record without paying. They don't pay him money. They come in, it's just like a free thing. They will come to the studio. If you know how to mix, they will do it within themselves. So if we have a lot of these people that have money that can open their studio for people that can come in, maybe their friends, if you see 4, 5 people that can do it, I think it's going to help them. Like these producers, you see some of these producers in Nigeria, you will see someone that produces a song. For that producers to put that song on his page or her page to promote that same song, it will be difficult. They will not put it on their page. It is in Nigeria that you will see producers envy the artists that came to use your studio to record. They will be, you know, they don't give themselves free adverts. Producers, you are the one that produces the song. They will be asking the artists again to bring money if you want me to put it on my page for you. And that producer's own, that one is different again. Again, gone are the days when you have a very good song. Even all these TV stations, radio stations. If let me don't please, don't let me go to the TV stations now. Let me go to the radio stations. When you have a very good song, take it to radio station to play for you. They can't play your song for you free. If you want your song to be airplay in Nigeria, maybe they call one back to back. If you want your song to be airplay in Nigeria, you want to use, like, let me just say, like 4 stations alone. If you want them to play it in the morning, in the afternoon, and in the night, maybe twice in a day, maybe you choose 4 stations. You can't spend less than 1.5 million. If anybody tell you that, who says so, tell them it's me, Obanle Elizabeth, that is saying it. All of them that are produced, that are in the studio, you will see some of them. They will tell you, I have my this thing, I host my program, I do this, I do that. They will tell you they can't play, even if they collect money for you, that they are going to play your song for a whole month. They will, in fact, they will not play it. They will not play it. Nigerian entertainment industry has gone, in fact, they have gone beyond expectation. Because I don't know where you want some women, you want some parents to get money to promote their children's song, to promote their children's work. Online thing alone, if you say, please help me put on your page online to download, that one is another problem.
If you want a very cheaper one, maybe you will see somebody that will tell you, let me put it on my page, and it will last more than a month. The person that is going to collect a cheaper money from you, maybe like 10,000 naira, they will collect money before they put your song again on their page. When they do that again, they will now. I have someone that used to collect 50,000 to put your song on their page. They collect 50,000, and it will not last more than 1 month. If you check that song on that page, after a month, you will not be able to download again. How many people are you going to give money to? How many people are you going to give money to? When it is time to record your video, that one is another problem. When you want to record your video, they will tell you, if you don't use these producers, or if you don't use this video director, you are in problem. In Nigeria, it's like an association. If you don't use some video director to shoot your video, even when you take it to a TV station, they will not play it. They will tell you your video is not quality one in Nigeria. And if you want a TV station to be playing your video, you will not spend less than 300,000. We have some that used to collect 1.5 million to play your video on their station. Now, Nigeria entertainment industry has gone to the extent that if someone wants to organize a party, it is artists again that will pay the organizers money before they will allow you to play on their show. I heard this, I was very surprised. It is you artists that will pay the organizers money. You will pay them money to feature you on their program. Somebody that is organizing a program for an artist, and they are the one, they will tell you have to pay them before they will allow you to pay to sing on their stage, which is not supposed to be so. I think as an artist, before you will pay an artist before artists come to your show, but now it is vice versa. Artists are the ones that are paying to feature in a program in Nigeria. Now you will not tell me it is government. This one, it is Buhari again, yo. We are the one that are giving ourselves problem. Another one that is happening now is if a club want to organize a party, they will, instead of you to give an artist money, artists are the ones that are begging club managers now, please let me play in your club, please. Let this stop. It is very, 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 very bad. Let it stop. Artists, they are the ones that got their talents. Now, artists are begging to play now. You have turned artists. Now, DJ are more richer than artists. Club managers are more richer than artists in Nigeria now. Producers, now, they are more richer than artists. In Nigeria now, if you want your song, like we call one Alaba mix. If you want your song to be pirated, if you want your song to be heard everywhere, you have to make sure you go and yourself, you have to pay piracy. You beg Alaba people, please help me to put my song in your song. In your song, all this role, all this song that you are seeing. It is not that Alaba people use. Artists will give them money. Upcoming artists will give them money to
put their name. When I have seen that, before you say pirated, nothing of pirated again. You will give them pirated people that pirate my song for me. Please. When are we going to stop all this thing? When is this thing is going to stop in Nigeria? When is the artists, when are they going to enjoy their sweats? We have all these talented artists going up and down, here and there. We have some artists there that they know how to do this thing, but the ones that are older, the ones that have got this name, they don't want them to assist. You don't want them, you don't assist them. But see, I have just looked at myself, I have looked at my surroundings. I have seen that some of the artists in my environment, Agege environment, we have a lot of talented artists here. Talented artists, they are here. And I have been seeing some of them. Some of these snags come from Agege. When you see them, you will be hearing different snags, and all this the known artists, they will hijack the snag from Agege people. They will hijack the snag from the younger ones. They will hijack the snag from the upcoming artists. And these people, they are just going up and down. I think it is high time we should just, please, I'm just begging on behalf of these upcoming artists. I'm begging on their behalf. Give room for these artists. Let them earn from their sweats. I'm begging you. And the same thing is happening everywhere. I have seen it that I have even looked at it that before all these boys that are running up and down, before people could hear them, when are they going to hear them? It is not that these guys are not so talented. They are so talented, but some of you are just been giving them depression. You have been depressing them. You don't allow their work to show. Even now, artists doesn't have, it is the manager that have control over artists now. It is managers that, in fact, you will see some managers, they benefit more than the artists now. Artists, I'm just looking at it the way I'm looking at it. Artists are more becoming, I didn't see them the way we used to see them then. Now, you will see artists. Somebody will sign an artist, say, okay, this is my artist. In fact, the conditions that you are going to give that artist might not be able to become somebody in future. You might just be looking at them, seeing them up and down with big cars. You will attach unnecessary things to them, and at the end of the day, it's going to be a lot of problem. It happens in Yoruba industry. It happens in English industry. Like this Yoruba's actress. When you see them, some of them, the way they use themselves to feature in a role, please. We don't see unknown faces again. We only see known faces on every videos that are out. Where are the upcoming actress? Where are the upcoming actors in Nigeria? Now, if a marketer want to give out a money for any job, they will be telling you, this is the person I want on my this is the person I want you to feature. This is the person I want you to feature. What happened to the upcoming artists and actresses and the actors? What happened to them? Nobody is ready to use them. It is Nigeria entertainment industry that I will see you. You will be using a married woman. You'll be using a married woman as somebody that
goes to school. It is in Nigeria entertainment industry. That is when you will see someone that because someone has a small stature, you'll be using that person as a young girl, as this and that. You'll be using someone that is close to 50 years to play a role of a girl of 13 years old, instead of you to use the young ones. You can write, the directors can write when she was so years or when he was so years. It is in Nigeria entertainment industry we continue to see the same faces. You don't want to change. You are turned into carcass. You don't want the upcoming ones to grow, which is very, very bad. Before somebody can become a well-known artist in Nigeria, that person might have sacrificed him or herself. Is it everybody that have money to send to sponsor their children? It is not everybody that has money to sponsor their children. I just decided to come out for these people that doesn't have someone to sponsor them. Please, all of you that are there, all of you that have attained to the top, help the younger ones to grow. Ẹ̀yin tèmi, mama stop ṣe bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀. Mo mọ̀ pé ẹ̀yin tèmi, mo mọ̀ pé òyìnbó mi yẹn ti ń sápa yín lórí. Ẹ báyìí kó òyìnbó yẹn sápa yín lórí. Tí òyìnbó mi yẹn ò bá sápa yín lórí, mo mọ̀ pé ẹ̀yin tèmi tẹ máa wò mí jù, Yorùbá lè máa fẹ́ kí n máa sọ jù. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ entertainment industry ni ló jẹ́ kí n sọ òyìnbó díẹ̀. Mo ti padà sílé. Ẹ jẹ́ wá sọ Yorùbá kó lè yé yín dáadáa. Kẹ́yìn tó jẹ́ pé ẹ jẹ́ sọ Yorùbá kẹ́ lè understand ọ̀rọ̀ tí mò ń sọ yẹn. Ohun tó ń dùn mí lọ́kàn gangan ni mò ń sọ. Ohun tó ń dùn mí lọ́kàn, ó jẹ́ nǹkan tó ń dùn mí lọ́kàn gangan. Bí kíní yẹn dẹ̀ ṣe ń dùn mí lọ́kàn, mo gbọ́dọ̀ máa jẹ́ kí gbogbo yín mọ̀ pé kíní yẹn ń dùn mí lọ́kàn. Reason tí mo fi jáde lálẹ́ yìí ni pé nítorí àwọn ọ̀pọ̀ nínú àwọn upcoming actors, upcoming artists wa tó wà nílùú Nàìjíríà. Ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí àwọn ọmọ kéékèèké yìí, àwọn ọmọ tó ṣẹ̀ ń dìde. Oríṣiríṣi àdojúkọ ni àwọn ọmọ yẹn dojúkọ. Tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Tí ò yẹ kó máa rí bẹ́ẹ̀. Hello. Mo wọ live chat. Oníwọ̀nkọ ṣe rí àwọn ọmọ kéékèèké yẹn bí wọ́n ṣe wà yẹn, kò sí nǹkan tí ogun tí àwọn ọmọ yẹn ò kí dojúkọ, ó tóbi gan. Tẹ́ bá wo nǹkan tí àwọn ọmọ yẹn ń dojúkọ, kò ń ṣe nǹkan kékeré. Hello. Níbo? Yeah. Okay. Hello. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní bóyá ẹ máa fún mi ní some minutes láti jẹ́ kí n ṣe hello. Oh hi. Oh hi. Ibi by her. Ẹ̀yin tèmi. Ẹ fún mi ní ìṣẹ́jú méjì. Màá continue show yẹn. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi àti yín jọ ń sọ lọ, ṣe rí ẹ̀yin àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n máa ń ní ìṣòro, tó máa ń ní àdojúkọ kéékèèké nítorí pé
àdójúkọ wọn yẹn ó sò lé débi tó jẹ́ pé kò sí ẹni tó máa ràn wọ́n lọ́wọ́, kò sẹ́ni tó máa ràn wọ́n lọ́wọ́, bóyá ní inú ìdílé ni o, bóyá nínú àwọn ẹbí wọn ni o. ṣé rí Ọlọ́run kó ṣàánú. ṣé rí ìṣòro táwọn ọmọ yẹn ń dojúkọ ní pé kò ṣe gbogbo ìdílé ló lówó lọ́wọ́ àti ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run kó ṣàánú wa, kò ṣe gbogbo ìdílé ló lówó àti ràn wọ́n lọ́wọ́. Gbogbo ìdílé kọ́ ló lówó lọ́wọ́ àti ràn wọ́n lọ́wọ́. Kò gbogbo wọn kọ́ ló ní àti mo ti filẹ̀ o, mo ti jù síbẹ̀, mo ti jù sílẹ̀. Hello, hello, mo ti jù sílẹ̀. Àwọn lọ́wọ́ kò ṣe gan lórí ẹni tó ràn wọ́n lọ́wọ́ ló máa rẹ́ni tó máa ràn wọ́n lọ́wọ́. ṣé rí gbogbo àwọn ọmọ yìí ìsáídà kí àwọn èèyàn ká dìde kárẹ́ni tó máa dìde fún ìrànlọ́wọ́ wọn. gbogbo àwọn ọmọ kéékèèké yìí tó ń kọrin ìdojúkọ oríṣiríṣi ni wọ́n kọ o. ìdojúkọ àkọ́kọ́ tó bá ní pé àwọn wẹ́ni tó máa rìkọ́ọ̀dù orin wọn ní stúdíò. Yes, mo ti ń sọ ti movie industry yẹn náà sà. tó bá wẹ́ni tó máa rìkọ́ọ̀dù fídíò fún, tó máa rìkọ́ọ̀dù fún ọ ní entertainment industry bíi pé wọ́n fẹ́ kọrin ní stúdíò, wọ́n máa sáré kiri àti rẹ́ni tó máa rìkọ́ọ̀dù. àwọn míì kan tó máa tẹ̀ tí wọ́n rẹ́ni tó máa rìkọ́ọ̀dù fún wọn gangan tó jẹ́ bíi producer yẹn á tún máa sọ pé kí n tó lè fi orin mi sí orí page orin yẹn o, kí n tó lè jẹ́ káwọn èèyàn tiẹ̀ rí. àwọn míì àníkàn tó lè fi sí Facebook àwọn lásán orin tó produce, àbí wọ́n fẹ́ fi sórí Instagram ẹ lásán, wọ́n á ní kó tún fáwọn lówó. àwọn ọmọ mi níbi àdójúkọ mi tán máa rí ni pé tí wọ́n bá rí ẹlòmíì tó jẹ́ pé bóyá wọ́n fẹ́ fi wọ́n sí orí kí náà ti ń pè wọ́n, pé kán fi wọ́n sí lẹ́yìn tán kọrin tán wọ́n wá fẹ́ forí sí ẹ bá mi fi sórí péèjì kan, bóyá kán lè máa upload orin bẹ̀. ní Nàìjíríà o, péèjì tí owó ẹ̀ kéré jù tí òun ní 10,000 naira. péèjì tí owó ẹ̀ kéré jù òun ní 10,000 naira. ẹ kalẹ̀ àwọn míì wọ́n á ti ṣe tí wọ́n sìn. mo rí péèjì tó jẹ́ pé 50,000 òun ló máa gbà kó tó fi orin single orin kan kó tó fi sórí péèjì ẹ̀ 50,000 ló máa san kó tó lè fi sórí péèjì ẹ̀ pé orin kan jáde o, kò dẹ̀ ju oṣù kan lọ. tó bá di after oṣù kan tó bá lọ wo orin yẹn bẹ̀ ò ní bá bẹ̀ á ti yọ kúrò. yàtọ̀ sí yẹn lásán, mo wá fi yẹn lẹ̀ lásán. ṣe rí lẹ́yìn pé àwọn ọmọ yẹn pé wọ́n tún fi orí wọn yẹn lórí wọn pé wọ́n fẹ́ forí sórí péèjì yìí o, lẹ́yìn táwọn ọmọ yẹn tún fèsì yẹn lásán. ṣe tún nǹkan tó tún ṣẹlẹ̀ Nàìjíríà entertainment industry swing. tó bá tún gbé orin jáde wọ́n lè ní producer tó ṣorin yẹn wọ́n á ní kò ṣẹni tí wọ́n mọ̀. lẹ́yìn míì tó bá tún ayé pé wọ́n fẹ́ ṣe fídíò, ṣe wá rí àwọn tó ń ṣe fídíò yẹn wọ́n ti wà débi pé tí ò bá ti gé ara wọn ni wọ́n ń ṣe fídíò yẹn. tó bá mú fídíò ẹ̀ lọ sí TV station kan bẹ́ẹ̀ play ẹ̀, àwọn yẹn náà wọ́n á tún bẹ̀rẹ̀ tiwọn. tó bá fẹ́ wá jẹ́ kán play orin yẹn ní rédíò station, ká ló tẹ̀ wá múnú gbogbo rédíò Nàìjíríà tó wà ní gbogbo Nàìjíríà yìí, kó wá ní jẹ́ mú ẹyọ 4 péré lẹ́kọ̀ọ́. ó dé Ìbàdàn, ó dé gbogbo àwọn ó sọ pé òun lọ sí East, ó lọ sí kìíní, ó lọ sí Haúsá o, but pé wọ́n kàn máa gbé orin yẹn láàrin Èkó lásán. jẹ́ kí n mú rédíò station 4 péré. tó bá mú rédíò station 4 kéré pé kàn tiẹ̀ gbọ́ orin mi back to back, káwọn èèyàn gbọ́, kán gbọ́ láàárọ̀, kán gbọ́ lọ́sàn-án, kán gbọ́ lálẹ́. owó tó máa san ó kéré, ò sanwó rárá. tó bá rí i pé o tiẹ̀ manage ara ẹ̀, tó kọ́ bẹ́ẹ̀ gbé orin yẹn fún oṣù kan lásán, o manage ara ẹ̀, wàá san 1.5 million lórí rédíò station 4. rédíò station kan wà ní Nàìjíríà tó jẹ́ pé wọn kì í gbà less than 2 million tó bá fẹ́ jẹ́ pé wọ́n fẹ́ promote orin yẹn,
pé wọ́n fẹ́ bẹ́ẹ̀ play orin yẹn lórí station yẹn radio station kan wà Nàìjíríà yìí tó ń gbà ṣe rí àwọn èèyàn kan pariwo ìjọba àwa gan là ń ṣera wa ṣe rí àwọn ọmọ upcoming artists yìí ìgbà wo lẹ fẹ́ kí àwọn ọmọ ìkẹfẹ́ kí àwọn ọmọ ìdìde ìgbà wo lẹ fẹ́ kí àwọn òbí wọn jèrè wọn ìgbà wo lẹ fẹ́ káwọn òbí wọn mọ̀ wọ́n rí ìgbà wo lẹ fẹ́ káwọn ọmọ yìí náà káwọn náà dìde kán jẹ́ káwọn náà bẹ̀rẹ̀ sí jèrè iṣẹ́ wọn èyí tó wá jẹ́ kí n bọ́ sáǹsì tó jẹ́ kó dùn mí torí pé a ní àwọn ọmọ artists àwọn talented artists ní Nàìjíríà tẹ́ ń jẹ́ kí ògo àwọn ọmọ yìí tẹ́ ń jẹ́ kí ẹ fẹ́ jẹ́ kí ògo àwọn ọmọ yẹn ẹ fẹ́ jẹ́ kó waste ẹ fẹ́ kí àwọn òbí wọn jèrè wọn tí ò dẹ̀ dáa tí bá sọ fún yín pé ní Nàìjíríà sìn tẹ́ bá fẹ́ fi tó bá ń kọrin tó morí kan dáadáa tó bá sọ wípé òkè artist ló jẹ́ o ó wá ní òkè ẹ bá mi play orin mi ní radio station tó bá sọ pé ó fẹ́ yí káàkiri gbogbo radio station tó wà ní gbogbo Nàìjíríà tó bá fẹ́ fi sí radio station tó wà ní gbogbo Nàìjíríà tó ò náwó rárá o manage rẹ ò náwó rárá pé o manage rẹ wà ná 3.5 million pé o manage rẹ nìyẹn o iṣẹ́ oṣù kan pé kàn fi gbóhùn ẹ̀ lẹ́yìn yẹn tó bá wá sọ pé wá ṣe fídíò nígbà tó bá ṣe fídíò tán ọ̀rọ̀ ló tún dá o torí pé ńgbà tó máa tún ya fídíò yẹn again tó bá tún wá mú lọ sí TV stations pé ẹ bá mi play owó tó máa gbà lọ́wọ́ ẹ wàá sá ibi tó bá ti rí ibi tó manage ẹ tó jẹ́ pé wọ́n wò pé kàn wá bẹ́ẹ̀ play ẹ lẹ́ẹ̀kan bóyá program kan bóyá lórí program kan wọ́n máa bẹ́ẹ̀ play ẹ orin yẹn wọ́n lè sọ fún ẹ pé òkè lẹ́ẹ̀kan náà fẹ́ náà wọ́n ṣe program àwọn lọ́sẹ̀ tó bá rí program ojoojúmọ́ tó bá ní lórí program ojoojúmọ́ ẹ̀ bá mi ṣe o wọ́n á ní tọ́ọ̀ bá máa bẹ́ẹ̀ ṣe láàrin oṣù kan náà máa pè fún ẹ ṣùgbọ́n wọn ò ní play orin yẹn wọ́n bá máa manage ẹ tó bá help ẹ ìwọ tó bá bá àánú pàdé tó máa rí ẹni tó máa bẹ́ẹ̀ play orin yẹn bóyá ẹ̀mẹ́fà kan láàrin oṣù kan wọn ò ní play ẹ pé wọ́n á dẹ̀ gbà wọn ò lè gbà less than 500 lọ́wọ́ ẹ wá bá mi kà radio television station kan nìyẹn o òkè òbí mélòó ló nírú owó báyìí lọ́wọ́ láti lè fún àwọn pé ọmọ òun fẹ́ kọrin ó yẹ jáde ọmọ òun fẹ́ ṣe kinní ṣe wá rí ibi tó wá tó wá bí mi inú tó ń dùn mí sí ni pé tó bá fẹ́ ṣe program pé mo fẹ́ ṣe program sí níbi tó ń gbé ṣe dé Nàìjíríà àwọn artist ló tún máa sanwó fún ẹni tó ń ṣe program pé ìjọ nítorí Ọlọ́run kò lè jẹ́ kémi náà kọrin bẹ̀ wọ́n á tún gbowó lọ́wọ́ artist pé kó wá torí kò lè jẹ́ kó kọrin ìjọ ò la fẹ́ bá ilé ìdá èyí tẹ́ ẹ mú àwọn ọmọ tó ń kọrin àwọn ọmọ tí wọ́n ní talent èyí tẹ́ ẹ mú wọn lọ sóko amúnisìn yìí ti tó nǹkan tẹ́ ẹ ń ṣe ní Nàìjíríà yóò dáa ẹ̀yin tó jẹ́ pé artist ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ pé ẹ̀yin entertainers ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ́ ń promote artist ẹ̀yin promoters nǹkan tẹ́ ẹ ń ṣe ní Nàìjíríà ò dáa nǹkan tẹ́ ẹ ń ṣe káàkiri àgbáyé ò dáa àwọn ọmọ tí wọ́n ń kọrin gangan jẹ́ kí wọ́n jèrè iṣẹ́ wọn torí pé àwọn tó ti wà ń bẹ̀ lẹ́ ń rí àwọn kéékèèké àwọn ọmọ tó ń dìde yẹn àwọn ọmọ tí wọ́n jẹ́ ògo yẹn gangan tí wọ́n mọ orin gangan jẹ́ kí àwọn ọmọ yẹn dìde níṣẹ̀lẹ̀ ń fọwọ́ tẹ̀ wọ́n mọ́lẹ̀ ẹ̀yin tẹ́ wà lókè yẹn fẹ́ kí àwọn kéékèèké yẹn dìde mọ́ ibi tẹ́ tún ṣe dé sìn olórin ló tún máa lọ fún wọn ní owó ní club pé ẹ bá mi kọ ẹjọ́ mo fẹ́ kọrin ní club yín a máa tún lọ bẹ club manager olórin ló máa lọ máa bẹ̀ wọ́n ní club pé ìwọ DJ club o jọ torí Ọlọ́run bá mi play orin mi DJ club á tún máa gbowó lọ́wọ́ olórin tí ò bá gbowó wọn ò ní fún ní Nàìjíríà sì gbogbo èèyàn láti ayé lọ bá ìgbà tẹ̀mí gbá ní alábà wọn á ní pirated ni wọn ṣùgbọ́n alábà ò ṣe pirated mọ́ sìn ìwọ ló máa lọ gbé iṣẹ́ ẹ lọ bá alábà àwọn ará alábà yìí pé mo ti parí iṣẹ́ mi o ó yẹ bá mi pirate yẹ o kẹ ẹ máa bá mi kọrin kí kẹ ẹ máa bá mi fáwọn èèyàn wàá tún fún wọn lówó èyí tó bá gbowó tó kéré lọ́wọ́ ẹ ló máa gba 50,000 ìyẹn ẹnìkan ṣo lálábà tó bá fẹ́ kí àwọn bíi 4 5 6 7 8 kọ́ gbórí bàbá ṣe kó wọn jọ sí òun náà ṣe máa ṣe ṣùgbọ́n nǹkan tí mo wá rí kó ṣẹlẹ̀ ní pé àwọn tí wọ́n ti wà ń di orin yìí tẹ́lẹ̀ àwọn tí wọ́n ti ń kọrin ìdí tẹ́ fi ń gbọ́ tí orin wọn fi ń pariwo tó fi tẹ́ pé torí wọn bá ti dúró lé ní ṣe rí àwọn the same set of people tí wọ́n ń gbowó lọ́wọ́ àwọn ọmọ kéékèèké yìí àwọn yẹn náà máa ṣiṣẹ́ ọ̀fẹ́ wọ́n á máa ṣiṣẹ́ ọ̀fẹ́ wọ́n á tún ṣe àṣehàn wọ́n á play orin yẹn débi tó jẹ́ pé ẹ̀yà máa sọ pé orin yẹn ló ń rèèní jù
torí wọ́n ti mọ̀ pé tí orin àwọn èyí tó jẹ́ àgbàlagbà yẹn tí àwọn bá ṣiṣẹ́ wọn tí wọ́n gbọ́ pọ́n play ní station àwọn dáadáa wọ́n ti mọ̀ pé àwọn yẹn náà máa fún àwọn lówó àwọn àgbàlagbà yẹn ibi tí àwọn ọmọ kéékèèké tí àwọn ti ń fi 1 million bẹ̀bẹ̀ àwọn àgbàlagbà á kó 5 million more than that wọ́n á kó fún wọn ní radio stations òun ló fi jẹ́ pé àwọn tó jẹ́ pé àgbàlagbà yẹn lẹ́ ń gbóhùn wọn lójoojúmọ́ àwọn ọmọ tí wọ́n ní tálẹ̀ǹtì gangan ohun wọn ò jáde tó bá wáyé wá máa níjọba tó bá máa yẹ ẹ̀yin sọ pé nàìjíríà ẹni nàìjíríà ṣe bá kan in fact nàìjíríà àwa tá a wà bẹ́ẹ̀ gangan à help ara wa nígbà tó jẹ́ pé olórin ló máa tún máa bẹ̀bẹ̀ pé ó yá ẹ jẹ́ kí n wá sí club yín láti kọrin olórin ló máa bẹ̀bẹ̀ ipò dáa tẹ bá fẹ́ ẹ bá mi fóònù mi sí orí péjì yín gan lásán olórin máa bẹ̀bẹ̀ ẹ tún ní ẹ máa gbowó lọ́wọ́ ẹ̀ ni tọ́ba ní kọ́ máa download orin lórí kiri ẹ máa gbowó lọ́wọ́ ẹ̀ ni nàìjíríà mo ti rí producer tí ó máa ṣe orin fún èèyàn nígbà tó bá ṣe tó jẹ́wọ́ producer tó ṣorin fẹ́ nìyẹn kàkà kó gbé sórí péjì ẹ wọ́n á ní àwọn ò lè gbé sí níbi tí ọ̀rọ̀ nàìjíríà gbé lédè ní nǹkan tí àwọn ọmọ yẹn àdójúkọ tí wọ́n ń rí o ò lè dédé rí olórin tí orúkọ ẹ ti dàgbà ń sìn kó wá sọ pé wo olórin kan kó wá ní o fẹ́ lọ fíṣọ̀ olórin àgbàlagbà yẹn o máa san owó gidi kó o tó fíṣọ̀ owó bí ẹ̀sáǹpù sìn kó fẹ́ fíṣọ̀ kó wá ní o fẹ́ jẹun yó o fẹ́ fíṣọ̀ Davido kì í gbà o kò lè gba ọ̀fẹ́ kó fíṣọ̀ òun owó tí wọn bá gbà ó kéré tó bá rí i pé Davido ó fẹ́ fíṣọ̀ ẹ owó tó máa béèrè lọ́wọ́ ẹ pé kó mú wá kò lè less than 3 million níbo ni àwọn ọmọ upcoming artist ti fẹ́ rí nígbà tí ọmọ tèmi tó wà lórí pé afẹ́ fíṣọ̀ òun fẹ́ kọrin tán ní kó fíṣọ̀ àwọn olórin ńláńláńlá tá à ń pè owó ńláńlá rẹ̀gbẹ̀dẹ̀ náà ń pè ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣé ibi tí bàbá Tímì tó ti dé ṣé gbogbo àwọn òbí ló lè ti àwọn ọmọ wọn débẹ̀ ṣé gbogbo òbí ló lówó jẹun kánú láti ti àwọn ọmọ débẹ̀ níbi tó jẹ́ pé àwọn ẹgbẹ́ wa tó ń ṣe àwọn ọmọ mi àtún wá lọ sign ṣe é rí sáìnì tí àwọn ọmọ artist upcoming artist yìí ń sign níbi tí wọ́n gbé ṣe dé nígbà tí wọ́n bá lọ sign báyìí bí wọ́n bá ti bẹ̀rẹ̀ nígbà immediately tí ọmọ ẹ bá ti sign ọmọ mi máa sign débi tó jẹ́ pé kò ní lè avoid àti gbọ́ bùkátà 100,000 nínú ilé ẹ̀ ṣùgbọ́n ẹ máa rí gbogbo àwọn ọmọ yìí ní big artist ni wọ́n ń ṣe big kankan Nàìjíríà artist ẹ kúrò nírú rọ́tẹ̀ ń pa pákéjì ní gbogbo àwọn ọmọ yẹn lẹ́ ń lò fún wọn tó bá fẹ́ lọ ya fọ́tò ẹ máa kó aṣọ sí wọn lọ́rùn ni ẹ máa yá bàtà sí wọn lọ́rùn ni ẹ máa yá ṣéènì sí wọn lọ́rùn ni ẹ máa yá mọ́tò sí wọn nídìí ni gbogbo nǹkan ẹ máa yá sí wọn nídìí ni ẹ wọ́n máa ṣe pákéjì irọ́ àwọn ọmọ yóò gbégbé àlàáfíà irọ́ lẹ̀ ń pa fúnra yín ṣùgbọ́n èmi mọ̀ pé mi gẹ́gẹ́ bí ẹnìkan ẹ lè sọ ọmọ kí ló tiẹ̀ ti fẹ́ jẹ ẹ ṣe máa káṣọ sọmọ mi lọ́rùn irọ́ o aṣọ tán bá rí lọ́rùn eégún tẹ eégún ni ṣé gbogbo àwọn èèyàn ló lè avoid ẹ̀ gbogbo nǹkan pákéjì lẹ́ ń lò fún gbogbo àwọn ọmọ yẹn wọ́n á tún ní wọ́n fẹ́ ṣe àwọ́ọ̀dù gbogbo àwọn àwọ́ọ̀dù tẹ̀ ń rí ìṣórí ìlìṣà ẹbí wọ́n léèrè o Nigeria entertainment industry irọ́ ti pọ̀ jù yín lọ àwọn ọmọ yìí tẹ̀ ń wé sí láìfọ̀ ọmọ ọlọ́mọ ẹ kàn ń fi ọjọ́ àwọn ọmọ ọlọ́mọ ẹ fi ń tàràkà ní millions ẹ máa gbọ́ online tẹ́ máa parọ́ lára bàtàràbàtà fún wa ṣùgbọ́n ẹ gbégbé gbogbo yín ẹ gbégbé ayé tẹ̀ ń gbé ṣùgbọ́n àwọn nǹkan tó ń dùn èmi ní pé àwọn ògo wẹrẹ àwọn ọmọ kéékèèké àwọn tí Ọlọ́run tó ti dá ògo mọ́ tó jẹ́ pé ẹ̀yin àgbà tiwájú tẹ́ ẹ fẹ́ kí wọ́n dìde òun ló ń dùn èmi òun ló jẹ́ kí n dìde Nigeria entertainers ẹ̀yin tẹ́ ti wà lágbà yẹn ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ yẹn kí wọ́n dìde ó ń ṣẹlẹ̀ ní movie industry náà both English and Yorùbá gbogbo àwọn tó jẹ́ artist àwọn actress tí wọ́n mọ eré ṣe dáadáa ẹ jẹ́ fi wọ́n sí eré gidi wàkápàsì lẹ́ ń fi wọ́n ṣe ibi tẹ́ ẹ bá ti fẹ́ rí pé bóyá èèyàn kan
ó fẹ́ lọ bọ́ra sí òhò bóyá ọ̀tán lọ jọ́ klọ́ọ̀bù ẹ wá ní kàn ọmọ ọlọ́mọ máa ṣídìí irú eré bẹ́ẹ̀ lẹ máa fi wọ́n ṣe àwọn eré ibi tó jẹ́ pé kínní ẹ ní fi wọ́n ṣe ẹ máa lò wọ́n ní àwọn eré tí ò dáa ibẹ̀ lẹ máa lo àwọn ọmọ yẹn sí tẹ bá fẹ́ group musa àti rí pé àwọn àti mọ̀ pé ní Yorùbá industry báyìí àwọn kan wà wọn ò lè tẹ bá ní kán ṣe ìyá ẹ lè rí kán ṣe ìyá yẹn dáadáa àjẹlẹ ti kà wọ́n mọ́ eré àjẹ yẹn náà ń ṣe bẹ́ẹ̀ bá ti rí wọn báyìí fáwọn bá tiẹ̀ ti rí wọn títì àjẹ la àti kà wọ́n pé ìyá àjẹ leléyìí o torí pé kí ni Nigeria movie industry àjẹ yẹn kan ṣo náà ni ẹ máa ṣẹ́ṣọ̀ ẹ̀sà jẹ ni so nígbà tẹ bá wá ń wá àwọn ọmọ ẹ̀yìn tẹ fẹ́ fún àwọn màmá tẹ ti ń lò lájẹ àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ jáde àwọn ògo wẹrẹ àwọn ilẹ̀ máa lọ kà máwọn àjẹ yẹn ó yá káwọn iṣẹ́ àjẹ lẹ máa fi wọ́n ṣe tàbí àwọn wèrè tó wà ní títì àwọn tó ń wo wèrè tó fẹ́ ya wèrè ní títì ìyẹn lẹ máa ń lo àwọn tó jẹ́ pé wọ́n ní talent gidi ẹ̀ nílò wọn Nigeria entertainment industry lèmi ti rí pé ní movie industry wọ́n á lo ọmọ 40 ọmọ 40 ọdún wọ́n á ní kó múra bí ẹni ọmọ torí pé ó ti ní small stature wọ́n á ní kó múra bí ọmọ primary 6 wọ́n á ní kó múra bí ọmọ 20 years oh my God ṣé ẹ fẹ́ sọ fún mi pé kò sí àwọn ọmọ ògo wẹrẹ àwọn ọmọ kéékèèké tá ẹ lè lò tó bá ṣe é ṣe ni ẹ ní kí bàbá Sùwé ẹ ní kó play ọmọ primary 1 torí pé ẹ fẹ́ lójú bàbá Sùwé Nigerian movie industry mo ti rí gbogbo àwọn iṣẹ́ tẹ́ ń ṣe tó jẹ́ pé ẹ̀kọ́ ń ṣe gbogbo ẹ̀ ẹ̀kọ́ ń ṣe bàlá ẹ wò tọ́lọ̀ mi bá dàbí kí ni ẹ má bínú o ẹ má bínú ẹ mọ̀ pé mi mo ní ẹ stop ṣe bẹ́ẹ̀ àwọn nǹkan tí ò dá tá a bá rí yẹn làwọn kú máa sán tiwa ẹ lè iṣẹ́ tèmi láì ní tèmi nìyí iṣẹ́ tèmi ni mo dẹ̀ ń ṣe iṣẹ́ tèmi dẹ̀ ń ṣe èmi ṣiṣẹ́ ìlú ni tọ́lọ̀ mi bá gun yín lára mo fẹ́ kẹ́ ẹ ṣàtúnṣe ni Nigeria movie industry ni mo ti gẹ́ pé àwọn sẹ́tọ̀ fobìnrin kan náà la ṣì ń rí tó jẹ́ pé àwọn náà ń dìde gbogbo àwọn tí wọ́n fagídí dìde yẹn tó ń fagídí dìde lábẹ́ yín yẹn gbogbo wọ́n ti gbé abẹ́ wọn gbóná kò sí nǹkan tó lọ lọ́fẹ̀ẹ́ wọ́n ti gbé abẹ́ wọn gbóná kò sí tó lọ lọ́fẹ̀ẹ́ Naija ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣeré ẹ jẹ́ ká ṣe eré tó wá jẹ́ pé ní ìlú wa kò sí nǹkan o ò lè ṣe nǹkan pẹ̀lú kó jẹ́ pé kán sọ pé with your mi mọ bí mo ṣe lè sọ òyìnbó yẹn kán ní iṣẹ́ ọwọ́ ẹ gbé ẹ débẹ̀ kán ní èyí kán ní credibility kéèyàn wà credible kán lòun ló gbé ẹ débẹ̀ ní Nigeria industry ẹ ṣe bẹ́ẹ̀ àwọn sẹ́ẹ̀tì kan náà la ṣì ń rí ẹ jẹ́ kí àwọn kan dìde ẹni tó bá dìde orí ọ̀fẹ́ Ọlọ́run ló fi dìde tí ò bá mọ èèyàn kọ́ ẹgbẹ́ kínní Nigeria entertainment industry ni mo ti rí pé ẹ máa ṣe ìlara ara yín ẹ ní fẹ́ help ẹni tó fẹ́ dìde ẹ ní fẹ́ help ẹni tó fẹ́ dìde ṣùgbọ́n tó bá ti jẹ́ ọmọ olówó kan ni bóyá olówó tó fẹ́ fi ti ara ẹ̀ ó fẹ́ ní olówó àwọn òbí ẹ̀ lówó dáadáa ó mèrè ṣe kò mèrè ṣe ẹ máa fi ṣeré nígbà tó jẹ́ pé eye service ti pọ̀ jù ẹ fẹ́ kí àwọn kan dìde Ọlọ́run rí yín àwọn mákẹ́tà gan kọ̀ ṣáwọn mákẹ́tà gan ṣe ẹ̀rànṣẹ́ yìí náà lọ́wọ́ mákẹ́tà gan ló máa sọ pé ẹni báyìí lòun fẹ́ lò lórí móvì wọn ẹni báyìí lòun fẹ́ lò lórí móvì wọn ẹni báyìí lòun fẹ́ òtítọ́ ọ̀rọ̀ ti korò Nàìjíríà tó bá yẹ máa ní ìjọba ni ṣé Buhari náà ló ń control entertainment industry ṣé ìjọba ló ń control entertainment industry olóòótọ́ kíkú sápò ká o èyí tó bá jẹ́ ti yín àkú máa yọ fún yín èyí tó bá jẹ́ tèmi náà ẹ lè máa yọ fún mi lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin entertainment industry yìí náà ni mo ti rí ọkùnrin tó máa yọnú rọ̀tọ̀rọ̀tọ̀ ẹ mọ bọ́kọ bí ṣe yọkùn yẹn tó ti lórúkọ torí pé ó ti lórúkọ yẹn ẹni tó yọnú yẹn gan ẹni tó yẹ ká ẹ lò síbẹ̀ kò ń ṣe ẹni tó yẹ tó yọnú ṣùgbọ́n torí pé ojú ẹni tó yọnú yẹn ojú ẹ̀ ló ń sà ẹ nífẹ̀ẹ́ lẹ lòmíì mọ́ gbogbo yín afẹ́ ajẹmáfẹ́ ayé ohun gbogbo yín
àkúkú nírí ká máa sòótọ́ ọ̀rọ̀ a máa sòótọ́ ọ̀rọ̀ ni. Corruption everywhere bẹ́ẹ̀ ni àti Bọ́láńlé Olúbùkọ́lá corruption everywhere ní Nàìjíríà corruption ni gbogbo iṣẹ́ corruption ni kódà gan àwọn onímọ́tò tó wa mọ́tò lójú ọ̀nà corruption ni tó ní mọ́tò bá rí tó bá rí ẹ tó fẹ́ sọdá báyìí gàgà tó bá gàgà rẹ ni tó fẹ́ sọdá báyìí ìgbà yẹn náà máa súnmọ́ ra wọn pé kò má ìkọjá bí ìpọ́nà yẹn fẹ́ lọ. Corruption everywhere we are so greedy everybody are so greedy kò sólóòótọ́ mọ́. ẹ̀yin kan náà lẹ fẹ́ kán máa rí yín tẹ́ bá jàjà wá rí àwọn ọmọ kéékèèké tó wá sọ pé torí pé àǹtí mo ti mọ̀ o bóyá mo lè tú wọn dìde o ọmọ yẹn máa fi ṣọmọ ọ̀dọ̀ ayérayé ni Olúwa máa gbé báàgì yín kiri ẹ máa fi ṣọmọ ọ̀dọ̀ kiri ni àwọn iṣẹ́ ìdọ̀tí lẹ máa rán àwọn iṣẹ́ ìdọ̀tí torí pé ó fẹ́ dolókìkí àwọn iṣẹ́ ìdọ̀tí àwọn ìwà ìdọ̀tí àwọn iṣẹ́ tí ò dáhùn lẹ́ máa sọ fún ọ bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi mo ní lọ́lá ọdún ọ̀rẹ́ mi àṣàbí àgbà love you jàre they should stop ṣe bẹ́ẹ̀ kó dá ṣe ẹni tá a bá bẹ̀rẹ̀ sí ẹ̀ para wa tá a bẹ̀rẹ̀ sí dìde tá a bẹ̀rẹ̀ sí rọra wa lọ́wọ́ ẹ̀yin èèyàn kọ̀ọ̀kan wa náà wa kọ̀ọ̀kan náà ìwọ náà níṣẹ́ tó fẹ́ ṣe mí náà níṣẹ́ tí mo fẹ́ ṣe tẹ bá rí àwọn ọmọ ẹ wò tẹ bá ti rí àwọn ọmọ kéékèèké àwọn tẹ ẹ̀rọ orúkọ wọn yẹn rí yẹn ẹ̀yin èèyàn mi ẹ máa dìde ẹ̀yin fúnra yẹn máa lísì sórí tán bá kọ nítorí pé àwọn ọmọ yẹn ó ní ọgbọ́n wọn kọ orin gidi jáde nígbà tẹ́yìn kọ̀ọ̀kan bá rí wọn ẹ má máa kọjá nǹkan tí wọ́n bá ń ṣe by the time tẹ́ bá gbọ́ pé lórí ẹnìkan jáde tẹ́ bá ti gbọ́ orin yẹn tó bá dùn ẹ̀yin náà fúnra yín ẹ pòsì ẹ̀ sọ̀rọ̀ ẹ̀yin ẹ ní gbọ́ orin ilé orin ọmọ ìdẹ́ tún dùn ẹ̀yin náà lẹ lè help wọn torí pé kí ni àwọn tó dàgbà àwọn tó ti wà bẹ́ẹ̀ wọn ò fẹ́ kí wọ́n débẹ̀ tó o bá fi orí ẹ sórí popular page kan ní Nàìjíríà yìí orí ẹyẹ wọn ò ní gbé wọn ò ní gbọ́ tó bá fi sórí page mi àwọn èèyàn ò ní rí download ẹni tó wá ní page yẹn gan fúnra rẹ̀ tó bá fún lórí ń sìn níbi tí wọ́n gbé ń ṣe ìkàdé Nàìjíríà yìí tó bá fún ẹni yẹn lórí pé torí pé page yẹn ó popular Nàìjíríà bá mi upload orí mi sórí ẹ̀ mo fẹ́ sọ fún ẹ pé ẹni yẹn orí yẹn lè wà lọ́wọ́ ọ̀sẹ̀ mẹ́ta tí ò ní upload orí yẹn ìmí gan á tún dá owó wọn padà kẹ́ ẹ lè wo ayé tí wọ́n ń lù ní Nàìjíríà tó bá rẹ́dí àti sọ pé wọn ò fẹ́ play orí yẹn wọn ò ní play ẹ̀ Nàìjíríà ni mo ti rí pé wọ́n á tún lọ bá wọn ní radio station yìí pé ẹ má play orin lágbájá wọn ò dẹ̀ ní play ẹ̀ Nàìjíríà ni mo ti rí pé wọ́n máa rí ẹni tó fẹ́ gbé orin tán ti mọ̀ pé orin lágbájá fẹ́ jáde o wọ́n á sọ fún ẹ pé ẹ má play orin ẹ̀ wọ́n á ní kó má play ṣe rí èmi fẹ́ sọ fún wickedness ní bẹ́ẹ̀ ni Mr. Adébólú Agúnbíadé ohun tí ojú àwọn ọmọ yẹn ń rí nìyẹn àwọn ọmọ tó ṣẹ̀ ń dìde yẹn wọ́n ti frustrate a lot of artists in Nigeria nítorí pé àwọn èèwọ̀n ò rí ẹni tó máa ràn wọ́n lọ́wọ́ ṣé gbogbo èèyàn ló ní irú power tí mo ní ṣé gbogbo èèyàn ló ní power tẹ́lòmíì ní ṣé gbogbo èèyàn ló ní irú connection tí mo ní ṣé gbogbo èèyàn ló ní power connection tẹ́lòmíì ní tẹ́ bá wo àwọn olórin tó dìde dé tẹ́ bá wo ẹlòmíì tó dìde náà àwọn olórin yẹn ẹ máa wọ pé kí ni wọ́n ń kọ ṣùgbọ́n torí pé wọ́n ní èèyàn tí wọ́n fi ara ṣoko mọ́ ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀ ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀ tó bá kan mọ́ mi àwọn ọ̀rẹ́ mi á dìde mọ́ mi àwọn ọ̀rẹ́ bàbá á dìde mọ́ ṣé gbogbo èèyàn ló ní ọ̀rẹ́ tó lè dìde mọ́ wọn ṣe é rí àwọn èèyàn àdẹ̀ wá lo opportunity yẹn a fi ń fa ògo àwọn kan wá sílẹ̀ mo fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run torí pé kí ni ẹ̀bẹ̀ lèèyàn máa ń bẹ̀ yín torí èèyàn máa bẹ̀ yín náà ni ṣe rí ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún ó ń lẹ́ni kejì ẹ o tọ́jú ẹ o ẹ̀yin tẹ́ ẹ jẹ́ entertainers yẹn tẹ́ pera yín ní entertainers if there is a way tẹ́ fi lè máa arrange bóyá ẹ fẹ́ máa ṣe bí street competition ìgbà kan Ọlámídé máa ń ṣe Ọlámídé ò tún ṣe mọ́ corruption in disguise bẹ́ẹ̀ ni Àtẹ́sà Ṣódíyà Ọlámídé ń ṣe tọ́nà máa wá wọn àwọn ògo wẹ́rẹ́ kiri wọ́n tún lẹ́nìkan ṣe ń gbà kan talent hunt
ọ̀n ṣe talent hunt mọ́ Nàìjíríà gbogbo nǹkan tó ń ṣe ní entertainment nsìn tó o bá ti ní èèyàn tó farati o ò lè débẹ̀ tó o bá ti sọ pé o fẹ́ ṣe kí náà ti ń pè o fẹ́ kí náà mo rántí program kan tó ń ṣe ń gbà kan èyí tó ń ṣe ẹ má bínú sweetheart kí ni tí mi ṣe ń gbà tó ń ṣe ní tó lọ ń ṣe South Africa Big Brother Africa ẹlẹ́mi mo parọ́ ẹ̀ fún yín Big Brother Africa Big Brother Naija ṣe rí first one tí wọ́n kọ́kọ́ ṣe ohun tó ṣẹlẹ̀ sí mi ni mo ń sọ fún mi gangan ó ṣẹlẹ̀ sí mi fúnra bí mo ṣe jókòó yìí Big Brother Naija wọ́n mú wọn bash by bash over 1,000 èèyàn ló lọ síbẹ̀ lórí bash àwọn ọmọ mi tí mi ọmọ mi sàn mi gangan ọmọ yẹn àwọn mẹ́ta ló wà lórí page ẹ̀ ló wà lórí bash tiẹ̀ mẹ́ta àwọn tó ṣe Big Brother Naija àwọn tó ń ṣe first ìtọ́ ṣe Naija ìtọ́ ṣe kọ́ tó ṣe ìtọ́ tọ́ ìní ìtọ́ ṣe last year January last year December náà ti mú wọn lẹ̀ ó wá kó àwọn mẹ́ta tó wà ń bẹ̀ yẹn sàn mi àti ọmọ Kogi yìí máa tó rántí orúkọ ẹ̀ ọmọbìnrin yẹn then one other boy àwọn mẹ́ta àwọn ni Debbie sàn mi Debbie and one other boy ni wọ́n last even Debbie àti the other guy yẹn wọ́n ti sọ fún ọmọ mi pé àwọn mọ̀ pé tí mi náà máa mú ohun tó ṣẹlẹ̀ sẹ́mi gangan lèmi ń sọ ngbà tó yá náà bá sẹ́ndí mẹ́sẹ̀gì náà bá ní wọn mú ọmọ yẹn ọmọ yẹn ṣáà ní òkè no problem aṣáà mójú kúrò nígbà tí wọ́n máa dé áùsì tí wọ́n bẹ̀rẹ̀ sí pé àwọn tó máa dé áùsì bí àṣírí lady pupa gift ní Big Brother Africa gift la rí ń bẹ̀ ní sọ́ọ̀mí bá ní gift bíi ti báwo ó kàn pariwo wá ní abáni kí ló ṣí ẹ̀ ijọ́ ẹ̀ lálẹ́ ijọ́ ẹ̀ ó kàn bẹ̀rẹ̀ sí gbọ́n ní kí ni what is your problem ló bá ní gift yìí wà nínú gúùpù òun pé gift yẹn ó ti já láàrin àwọn first batch àwọn ló ti já ó ní kò wọ number 15 ọmọ mi dẹ̀ wà nínú top 3 gúùpù yẹn wọn ò mú Timi wọn ò mú Debbie wọn ò mú the other guy ó wá jẹ́ gift tó ti já tipẹ́ òun náà wá mú wọ house nígbà yẹn nígbà tí mo wá pariwo síta tẹ́ bá ṣàkíyèsí last year wọ́n ṣe arúmújú kan wọ́n wá mú gift yẹn wọlé later Debbie torí gbà tí mo pariwo tí abẹ̀ sí sọ pé gift ó ti já tipẹ́ ngbà tó máa di following weeks bóyá bíi 2 weeks after wọ́n wá mú Debbie ti group àwọn Timi wọ́n wá ṣẹ̀ wá mú yẹn wọlé láti lè fi pa ẹnu àwọn èèyàn mọ́ ẹlẹ́mi ni mo sọ bẹ́ẹ̀ ń tó ṣẹlẹ̀ sí family mi rí ni we are not being sincere in this country gbogbo àwọn ẹ wá wò entertainers ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn ẹ wo àwọn ọmọ mi tó jẹ́ pé ẹ ti mú ògo wọn ẹ ti sínkì ògo wọn yẹn wọlẹ̀ gbogbo nǹkan ẹ wá fi ṣe ti family ẹni tẹ́ bá mọ̀ òun lẹ máa lò orin dùn orin ò dùn àtọrin tó dùn létí ayé àti tí ò ṣe é gbọ́ òun lẹ ń promote gbogbo àwọn tó mọ orin kan ẹ lò wọ́n mọ́ gbogbo àwọn good actors ẹ lò wọ́n mọ́ good actress wọn ò wúlò ẹ jẹ́ ká ròore o gbogbo èèyàn náà kọ́ ló ní oore ọ̀fẹ́ láti lè sọ pé bóyá ọmọ òun ó wà nínú ó sunkún àbó wà nínú ìṣòro tó bá ní kẹ́ ẹnu omi ojú ẹ̀ nù ọmọ mi irú nǹkan tó ṣẹlẹ̀ sí sàn mi yẹn tó bá jọ ọmọ mi ni ó lè bí ìmọ̀ tó lè ṣẹlẹ̀ sí ṣùgbọ́n gbàgbọ́ kíní yẹn ṣẹlẹ̀ jẹ́ pé kíní immediately ní dáadé ẹ̀ ó kàn pé ni ó dẹ̀ fi nǹkan mi compensate ẹ̀ ọkàn ọmọ yẹn dẹ̀ kú òun bẹ̀ ṣùgbọ́n mi ìyá ẹ̀ ọkàn tèmi ò kú òun bẹ̀ torí máa ń wò pé báwo ni jìbìtì ṣe tó yìí entertainment industry yìí oríṣiríṣi ní entertainment industry yìí wàá tiẹ̀ wá rí reporter wọ́n wá
Nàìjíríà ilé mi ti rí tó yẹ pé wọ́n máa ṣe interview fún àwọn artist wọn ò ní gbé jáde wọn ò ní publish ẹ̀ torí pé kò fowó sí wọn ò jẹ́ publish ẹ̀ ṣùgbọ́n gbà tí Ọlọ́run bá wá ṣe tẹ́niyẹn bá wá tọ́lọ́ ń ṣèyanu nínú ayé ẹ̀ wọ́n wá lọ gbé story tó ti ṣe jáde sọ́dọ̀ wọn láti 1934 wọ́n wá gbé jáde pé what he told us then what he told us then náà lẹ́ máa gbọ́ o àgàgà ẹlòmíì tó jẹ́ artist míì bóyá ń gbà tí tó jẹ́ pé kò ṣe pé bóyá kínní bóyá ikú òjijì mẹ́ni yẹn lọ kọ́lọ́ máa ẹ̀ka rírú ẹ̀ ìgbà yẹn ni àwọn publisher máa gbé jáde wọ́n á ní interview tó ṣe pẹ̀lú àwọn ń gbà yẹn Nàìjíríà ni mo ti rí pé wọn kì í lo present kìíní fún yàn wọ́n á máa lo ọ̀rọ̀ àná Ọlọ́run á béèrè lọ́wọ́ oníkálukú Bíbélì ni a sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ láti ìran kìíní dé ìran kẹẹ̀ẹ́dógún. Why are we doing this to ourselves? A kì í promote ara wa ohun tí ò bá ti jẹ́ owó wọn kì í owó ni gbogbo everywhere wọ́n fẹ́ gbowó ni owó ni ṣọ́ fowó ṣe yín ni. Corruption everywhere tó bá yẹ máa ní ìjọba ẹ ní mọ̀ pé ẹ̀yin fúnra ara yín gangan ẹ̀yin lẹ ń ṣe eléni ní ara yín. Anyway ilẹ̀ ti ṣú torí lẹ́ẹ̀kan rí pé mo dìde olólùfẹ́ mi mo ti tilẹ̀kùn mọ́ lẹ́yìn ilẹ̀kùn yàrá mi àpámẹ́ǹtì mo tilẹ̀kùn mọ́ mo ṣàrí mo ṣe ń pè mo tilẹ̀kùn mọ́ bàbá wọnú ilé kò rí bí wọlé ó lójókòó sí ti rúùmù títí máa wọlé kò rí bí wọlé mo ṣe láti fún wọn ní kíì ni torí pé wọn ò mú kíì wọn jáde ọkọ mi tèmi dẹ̀ ti dé máa lọ fún lóúnjẹ tí má dẹ̀ fún lóúnjẹ tán a máa tún ṣeré so mi oyin tí mo ti ẹ̀ sọ yẹn tó Nàìjíríà gan kò yẹ kí n máa rojọ́ pọ̀ torí pé mo ti ẹ̀ ṣe wà ń lè kò yẹ kẹjọ́ yẹn náà máa pẹ̀lẹ́ títí ẹ̀yin tí ń bá wí tọrọ mi bá wí ẹ má bínú o òótọ́ máa ń korò ni ọ̀rọ̀ bí mo mọ̀ pé àwọn mi máa gun yín lára ni gbogbo ẹ̀yin tẹ́ máa ní ọmọ irú àwọn artist tí ẹ̀ ti wá dọmọ ọ̀dọ̀ àwọn ọmọ yẹn ẹ ti sọ wọ́n dọmọ ọ̀dọ̀ ẹ̀ jẹ́ kán rí ṣe mọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà artist ẹ̀kan ń dà wọ́n ríboríbo ṣe wá rí gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ mórí kọ yẹn àti ẹ̀yin tẹ́ ẹ ní ògo tí Ọlọ́run fún yín ní àwọn ẹ̀bùn ńlá kọ̀ọ̀kan tẹ́ ẹ ní àwọn ẹ̀bùn yẹn lára lábẹ́ àkóso bó ṣe lè wù kó rí ọ̀run á mú yín jáde sí gbangba Ọlọ́run á láàánú sí yín ṣe é rí bó ṣe lè wù kó le tó Ọlọ́run á lànà fún yín Ọlọ́run á yí ojú ọjọ́ padà tébù àtàn nítorí ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ ń dààmú tí àwọn òbí yín tí wọn ò rí owó tí wọ́n lè fún àwọn artists àwọn producers àwọn artists kan wà tó yẹ pé wọn ò rí owó tán lè fi wọ studio ṣe mọ̀ irú studio ọmọ tèmi sì sàn mi wọ́n ń kọrin ọ̀fẹ́ ní ṣe lè wa àní mi àtún lo epo wa inú generator wọ́n á kọrin ọ̀fẹ́ ó bá ti yá wá ti kan wá rìkọ́dì ó bá ti yá ga á ti dìjà fírì ni ó ń ṣe bó ṣe wù ú ni ṣùgbọ́n gbà náà ti rí pé kíní bá èmi kẹ̀dẹ̀rẹ́ kò sẹ́ ìwọ nílé wa ń gbà yẹn tí mi ìwọ ní nobody is doing that kò sẹ́mi màá wá sílẹ̀kùn lé mi lẹ̀ tẹ́lómi máa lónìí ta ló tiẹ̀ fẹ́ kọ́ ṣáà ìbáyìí tó ń ṣe ti ṣé gbogbo yín ẹ̀ kí ẹ̀ para yín ẹ̀ pa àwọn èèyàn o gbogbo èèyàn ọmọ tẹ́ ẹ̀ ń dààmú yẹn Ọlọ́run á ṣàánú yín o ẹ máa jèrè àwọn òbí máa jèrè yín ní ìmọ̀ nǹkan tó ń ṣe wọn ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra òwò yá ò dẹ̀ dí tọmọ lọ́wọ́ èyí tẹ́ máa block ara yín kiri inú club ẹ má play orin ẹ̀ eléyìí ẹ má ṣe eléyìí ẹ má forin ẹ̀ sórí péjì yín eléyìí tẹ́yìn náà dẹ̀ wá rò pé bóyá kìíní ẹ gbàgbé pé ìran kan ń lọ ìran kan ń bọ̀ ni o àwọn kan ti wà tó jẹ́ pé online kiri tá máa ń upload orin lórí wọn tá máa ń download orin lórí wọn gbogbo yẹn àwọn online kiri kan ti wà tipẹ́ o tó jẹ́ pé àwọn kan ti popular tá à gbúrò wọn mọ́ tó bá yábọ̀ ṣe ní gbúrò wọn náà mọ́ nìyẹn nígbà tó bá ní àwọn èèyàn lára àtẹ̀ṣe débi pé ẹ dáwó padà ẹ máa dáwó padà ní ìfẹ́ ṣiṣẹ́ yẹn mọ́ ẹ ti wá sọ di iṣẹ́ kakọ́s ẹ rò pé àwọn kan ló máa dìde àwọn kò ní dìde àwọn tẹ́ ń fọ́ọ̀sì dìde yẹn wọ́n ò ní débẹ̀
torí pé ọ̀tẹ̀lẹ̀ fi ń ṣe àfi tẹ́ ẹ bá fi inú mímọ́ ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ní yóò wà nínú bíbélì ó pé bíbélì mi dẹ̀ pé ó ní ẹni tó bá ní inú mímọ́ àti àyà funfun tí kò gbọ́kàn ẹ̀ sókè sí asán tí kò sì búra ẹ̀ tàn òun ló máa rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa Ọlọ́run. ẹni tó ní inú mímọ́ àti àyà funfun òun ló sọ bíbélì pé nígbà tó bá ń fa èèyàn kan sẹ́yìn tí wọ́n ní pé ó fa èèyàn kan sẹ́yìn ó wá ní kéèyàn kan máa lọ ẹnìyàn ò lè kọjá nítorí pé kí ni òfin òtítọ́ ọnú ṣe ẹ fò òtítọ́ ọnú ṣe gbọ̀ngàn tẹ̀ ń ṣe kọ́nà lè là fẹ́ everybody kẹ́ ẹ lè rọ́nà lọ ẹ yé bínú ara yín tẹ́nìkan bá ṣe orin tẹ́ ẹ rí pórin ẹ̀dá ẹ promote ẹ̀ kò sí nǹkan kan ibi tí kálukú bá máa dé ó máa débẹ̀ ẹ yé ṣe lára ara yín nítorí pé kí ni tó o bá ní kí ẹni yìí má kọjá bíbélì ní a ó san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ó ní a san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ so tó bá ní kẹ́ni yìí má kọjá mọ̀ pé wọ́n lò ní kọjá torí náà ẹ̀yin òbí nǹkan tẹ́ ẹ bá ṣe àwọn ọmọ yín máa jèrè ẹ̀ I always say it irú àwọn ọmọ tèmi sìn kò síbi tán jẹ́ ọmọ abáàánú pàdé àìmọye ọmọ ọlọ́mọ téèyàn ti ràn lọ́wọ́ ọkàn ní bíbélì ọkàn lọ́lọ́run fi ń san fún yàn ó ní ènìyàn ló ń wojú ṣùgbọ́n ọlọ́run mi ó ń wo ọkàn ní kálukú lọ́lọ́run fi ń san fún wa torí náà ẹ jẹ́ ká ṣe rere ẹ̀yin èèyàn ẹ yí padà nù búburú o èmi tún ti sọ tèmi bẹ́ẹ̀ lẹ́ alẹ́ yìí náà ni mo ṣe ń sọ o Mọ́msí Timi ọmọdé olówó èmi náà ni orúkọ mi mò ń jẹ́ Aya Àdìsá no rival orúkọ mi náà ni mò ń jẹ́ o lálẹ́ mo fẹ́ máa fi ṣe àlọ́ náà ni ṣùgbọ́n kí n tó máa fi eléyìí ṣe àlọ́ àṣìwà lórí ẹ̀ náà ni kí n tó máa lọ yẹn náà orin tí mo kọ́kọ́ play yẹn náà lẹ máa bá mi gbọ́ mo sì máa play orin yẹn dáadáa máa fi sórí péèjì mi gan tẹ́ ẹ máa gbọ́ ṣe èmi ti sọ fún yín ó ṣe pọ́mọ mi ló ṣe orin yẹn o wọ́n kàn fíṣọ̀ ẹ̀ ni wọ́n kàn fíṣọ̀ sàn mi lórí orin yẹn ni ó ṣe Timi ló ní orin gangan DJ Hackett ló lórin ó wá fíṣọ̀ Lighter pẹ̀lú Timi kò ń ṣe pé sàn mi ló lórin èmi máa ń láìkí kémi máa ẹ̀pù àwọn ọmọ ọlọ́mọ orin yẹn náà rèé ẹ̀pù bọ́ yẹn DJ Hackett tí bá fi sórí péjì mi ẹ̀bẹ̀ ni ẹ náà fi ẹ bá ṣíà ẹ̀ àgbà ọlọ́jọ́ òní tì yín o ṣé ń gbọ́ o. ohun Timi mi lẹ̀ ń gbọ́ yẹn Timi ló kọ́kọ́ ṣílù Timi ló kọ́kọ́ ṣílù ọmọ yẹn ló sọ̀rọ̀ yẹn. Tell me truth, I want to know the go-go. Tell the truth.
gbádùn ẹ̀. Anyway màá ṣì upload ẹ̀ tí bá ti fi sórí péjì mi ẹ lè jàre Ọbọlúwaníṣọlá Gold. Ṣé ń gbádùn Naija wa? Ó ga jù. My big sister ẹ ṣé gan jàre, mò ń gbádùn yín àǹtí mi Olúwalógbọ́n ẹ̀dá gan, àǹtí Mojísọ́lá Àdùnní ẹ ṣé o jàre. Pure talent ni Korea Olú, pure talent ọmọ yẹn kọrin dáadáa. Máa fi sórí péjì mi Princess Bọ́lá, máa fi síbẹ̀ iná à lè gbọ́ ẹ gbọ́ orin yẹn. ọmọ yẹn kọrin yẹn dáadáa, wọ́n ṣe dáadáa. Kò ń ṣe song mi ló kọ o, DJ Hackett ló kọ, ó kàn fi ṣọ́ song mi ni and one lighter ó fi ṣọ́ ṣẹ́rí lighter tí wọ́n ọmọ tó fi ṣọ́ yẹn ọmọ kékeré very small boy wọ́n dẹ̀ fi ṣọ́ Timi ló kọ́kọ́ ẹ̀yin tẹ́ bá ti ń gbórin Timi ló kọ́kọ́ bẹ̀rù ẹ̀ ti Timi sí ń sàn ẹ̀ ti máa dóhùn ẹ̀ mọ̀ bí Timi dẹ̀ ṣe wà yẹn kò ní ohun kan different ohun ló ní oríṣiríṣi ohun kò sí ohun ẹni tó wà ní industry tí sàn ni mi ò ní ó mọ orin yẹn kan ó ní talent pure talent ni tá bá ní talented artist Ọlọ́run orí ní tiẹ̀ orin lòun kan tiẹ̀ kò náà ní orin ni torí náà kò ṣe gbọ́ náà ló lówó àti àbí ló ní agbára àbí lọ́lọ́run ràn lọ́wọ́ láti ti ọmọ ẹ̀ ẹ̀yin náà ẹ promote àwọn ọmọ kéékèèké tẹ́ bá ti rí tẹ́ bá ti ń gbórin wọn èyí tó jẹ́ pé máa upload orin àwọn tẹ́ ti gbọ́ tó jẹ́ nǹkan kan náà ohun kan náà máa repeat fún yín ẹ try àwọn tó jẹ́ pé ẹ tí gbọ́ ó lè má jẹ́ lórí page mi tó bá jórí page ẹlòmíì tó bá sọ pé orin ọmọ kan jáde ẹ jẹ́ ká fi sùúrù ká fi gbọ́ nǹkan tẹ́ni yẹn kan ká tẹ̀wọ́ pa tẹ́yìn náà bá gbọ́ torin yẹn bá dùn ẹ máa bá wọn promote orin yẹn lọ ibẹ̀ ni àwọn èèyàn ti máa dá wọn mọ̀ nítorí pé owó tí wọ́n fi ń ṣe promotion owó yẹn pọ̀ o ní Nàìjíríà àwọn ọmọ yẹn ò ní agbára àti ṣe òbí mìíràn ò dẹ̀ ní agbára àti promote orin ọmọ DJ kíní kan tó kọrin mi ìmọ̀rí bí tí ẹ̀ rírí láyé mi ìmọ̀rí but ṣe mọ̀ mo kàn wé pé ọmọ èèyàn kan náà ṣáàlé léyìí olólórin yẹn ó kàn fi ṣe ọmọ mi ni so mo fi sóbi Ọlọ́run bẹ̀yìn ẹ bọ́ ọmọ yẹn náà ẹ máa fi sórí timeline mi ẹ bá mi bá share ẹ jẹ́ káwọn èèyàn náà gbọ́ ń pa ẹ̀ ẹ̀yin tí ẹ jọ ẹ ran àwọn ọmọ kéékèèké yìí lọ́wọ́ nítorí pé we have a lot of talented artists especially ní Agége ibi tèmi wà ọmọ yẹn pọ̀ gan-an ṣùgbọ́n wọn ò rí olùrànlọ́wọ́ pàápàá tó bá fẹ́ lọ sí show wọn máa ní kán mówó wá ní kán tó lè tún kọrin bẹ̀ ẹ jọ nítorí Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kíní ẹ jẹ́ ká stop ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń lò wọ́n bíi tó jẹ́ mú wọn lọ́rí lẹ́yìn ṣe yìí àlọ́ àbọ̀ adé àbáná ṣe ń sọ o mo fẹ́ máa ṣe lè ṣàlọ́ ẹ jọ nítorí Ọlọ́run ó dàárọ̀ torí mo fẹ́ lọ gba nǹkan sára ó dàárọ̀ dàbọ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe lálẹ́ yìí mo kí yẹn má bínú o ojú ń kàn mí torí pé ojú ti ń kàn dì á mi ó dàbọ̀.